Ogun abẹ́lé orí kẹrìndínlọ́gọ́ta. Nnamdi Azikwe kọ̀yìn sí Ojukwu, ó lóun ò fẹ́ Biafra mọ́. Làwọn àgbààgbà ilẹ̀ Ìgbò bá láwọn ò jagun mọ́ o. Kí ó tó di pé àwọn ọmọ ogun Ojukwu gba ìlú Òwèrè padà lọ́wọ́ àwọn ọmọ ogun Nàìjíríà, àwọn nǹkan méjì kan ti ṣẹlẹ̀ tó ṣe pé gbogbo àwọn àgbààgbà Ìgbò àti àwọn ọ̀dọ́ ni wọ́n ti ń pariwo pé kí Ojukwu fòpin sí ogun yìí, tí wọ́n sọ pé ẹ̀mí àwọn ọmọ Ìgbò tó ń sọnù sójú ogun ọ̀hún ti pọ̀ jù, pé ọkùnrin olórí Biafra náà ti sọ àwọn ọmọ Ìgbò di ẹranko inú ìgbẹ́ lásán tí wọ́n kàn ń pa wọ́n dànù. Ohun àkọ́kọ́ ní ti olóyè Nnamdi Azikwe. Azikwe ni olórí Nàìjíríà àkọ́kọ́ gẹ́gẹ́ bí pírẹ́sídẹ́ǹtì, iyì tí wọ́n sì ń fún un káàkiri gbogbo àgbáyé nìyẹn. Lóòótọ́ inú ẹ̀ kò dùn sí ọ̀nà tí àwọn ọmọ ilẹ̀ Haúsá fi pa àwọn Ìgbò ní gbogbo ìlú wọn, ṣùgbọ́n kò dá sí ọ̀rọ̀ ìjà náà. Àkọ́kọ́ ní ti inú tó ń bí sí ohun tí àwọn Haúsá ṣe fún Ìgbò. Ẹ̀kejì ni pé Ojukwu fúnra ẹ̀ kò fọ̀rọ̀ lọ òun àti àwọn àgbààgbà kan. Fúnra ẹ̀ ló ṣètò tó sì kéde pé àwọn ti di Biafra. Azikwe ní bí ìwo ni kò tó ìwo ni, ṣé ìwòyàn kò tó ìwòyàn ni, kí Ojukwu fẹ́ ya ilẹ̀ Ìgbò kúrò lára Nàìjíríà kó má sọ fóun. Èkó ni ìbá jókòó sí nígbà tó ti ìlú òyìnbó dé, ṣùgbọ́n torí ó mọ̀ pé àwọn sọ́jà Haúsá ń wá òun kí wọ́n lè pa òun dànù, kí wọ́n fòun rọ́pò Sàdáúnà àti Bàléwà tí àwọn sọ́jà Ìgbò pa lásìkò tí wọ́n fẹ́ fìbọn gbàjọba. Nítorí ẹ̀ ló ṣe lọ sílùú ẹ̀ ní Nsúkà ilẹ̀ Ìgbò, ibẹ̀ ló sì ń gbé. Ó kàn wà nílẹ̀ Ìgbò ni o, kò wí kinní kan, kò dá sí kinní kan, kò sọ pé òun wà lẹ́yìn Ojukwu, kò ní òun fẹ́ Biafra, bẹ́ẹ̀ ni kò sọ pé òun fẹ́ràn àwọn Yakubu Gowon lẹ́kọ̀ọ́, pé dandan ni kí Ìgbò wà lára Nàìjíríà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá ní kó sọ̀rọ̀, ohun tó máa ń sọ ni pé kí wọ́n parí ìjà, kí wọ́n wà níṣọ̀kan ní tòun. Àmọ́ nígbà tí àwọn òkú rẹpẹtẹ bẹ̀rẹ̀ sí sùn ní Biafra, táwọn ọmọdé ń kú tágbà ń kú, tí òun sì ti mọ̀ pé apá Ojukwu kò lè ká àwọn ọmọ ogun Nàìjíríà, tó sì tún mọ̀ pé Ojukwu ò ṣeé sọ bẹ́ẹ̀ fún rárá, torí tí òun bá sọ kíá ni ó ní kí wọ́n gbé ìgbìmọ̀ kan dìde pé ọ̀kan lára àwọn ọ̀tá Biafra lòun, ó ń wá ọ̀nà láti jáde nílẹ̀ Ìgbò. Nígbà tí Ojukwu pa àwọn òyìnbó 11 tó tún kó àwọn kan pamọ́, Azikwe jáde. Ó lóun kò lè dúró síbi tí wọ́n ti ń pa àwọn ará ilẹ̀ òkèèrè nítorí ogun. Ó ní òun ti kúrò ní Biafra ní tòun. Bó ti dé Èkó làwọn Yakubu Gowon sáré sí i, tí wọ́n ń ya fọ́tò ẹ̀, tí wọ́n ń pé bàbá àwọn ti padà wálé. Àwọn tó ní Nàìjíríà gan nìyí, kí Ojukwu sọ̀rẹ́ńdà, nítorí kì í ṣe àwọn Ìgbò ló ń jà fún mọ́ o, ara ẹ̀ ló ń jà fún. Ó kàn ń fi àwọn ọmọ Ìgbò rúbọ lásán ni, ó ń pa wọ́n dànù. Nígbà náà ni àwọn àgbààgbà Ìgbò yìí ti bẹ̀rẹ̀ sí sọ pé kí Ojukwu máa wá lọ, kó tètè máa wá lọ, pé bí Azikwe bá ti lè padà lẹ́yìn Biafra, àjẹ́ pé ohun tí Ojukwu ń ṣe kò dáa nìyẹn. Àwọn ò fẹ́ ogun mọ́. Ìyẹn ni wọ́n ń sọ lọ́wọ́ nígbà tí nǹkan míì tún ṣẹlẹ̀, nǹkan náà sì burú. Nítorí pé Ojukwu ti bẹ̀rẹ̀ sí bà orúkọ Azikwe jẹ́. Ó ló fẹ́ gbàjọba Biafra lọ́wọ́ òun ni. Nígbà tí kò sì rí ìyẹn ṣe ló ṣe lọ ta àwọn Ìgbò fáwọn Nàìjíríà, pé ọ̀tá Biafra ni, wọ́n kàn fẹ́ fi ọgbọ́n gba ìjọba náà kúrò lọ́wọ́ òun ni. Bẹ́ẹ̀ ní tòdodo, àwọn aṣáájú Ìgbò kan wà tí wọ́n ń fẹ́ káwọn sọ́jà gbàjọba lọ́wọ́ Emeka Ojukwu nílẹ̀ Biafra yìí. Bẹ́ẹ̀ náà làwọn sọ́jà kan náà wà tí wọ́n ń fẹ́ gbàjọba ọ̀hún kúrò lọ́wọ́ ẹ̀. Àwọn òyìnbó kan náà wà tí wọ́n fẹ́ kí eléyìí ṣeé ṣe. Bẹ́ẹ̀ làwọn ìjọba Nàìjíríà ń ti gbogbo wọn lẹ́yìn. Ohun tí wọ́n sì ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ni pé bí ìjọba ilẹ̀ Biafra tí wọ́n wí yìí bá lè bọ́ kúrò lọ́wọ́ Ojukwu, kíá ni ogun náà yóò parí. Nítorí ẹnikẹ́ni tó bá gbàjọba níbẹ̀ yóò sọ pé àwọn kò bá Nàìjíríà jagun mọ́ ni. Eléyìí làwọn òyìnbó ṣe faramọ́, tí àwọn aṣáájú ní Nàìjíríà pàápàá ṣe gbà, tí wọ́n sì ń sọ pé ọ̀nà yòówù tí wọ́n bá lè gbà láti gbàjọba kúrò lọ́wọ́ Ojukwu, àwọn faramọ́. Ohun tí gbogbo ẹ̀ tiẹ̀ ṣe wá bọ́ sórí pátá ni nígbà tí Nnamdi Azikwe ti wá yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ ọkùnrin yìí.
ohun táwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ Ìgbò sì ń sọ ni pé kí Ojukwu mú ogun náà wá sópin ní kíámọ́sá. ṣùgbọ́n Ojukwu kò fẹ́ mú ogun náà wá sópin. ṣé òun ni olórí ogun? òun ni olórí Biafra? ohun tó sì ní lọ́kàn ni pé kò sí bí àwọn ṣe lè fẹ́ ní orílẹ̀-èdè tàwọn tí òkú kò ní sùn tàbí tí àwọn èèyàn kò ní kú rẹpẹtẹ. ṣùgbọ́n ohun tó dá òun lójú ni pé bí àwọn bá tilẹ̀ padà wá ní orílẹ̀-èdè náà kò lè pẹ́ rárá tí ilẹ̀ Biafra yóò fi tún kún, tí àwọn ọmọ Ìgbò míì yóò fi dìde. a jẹ́ pé àwọn tí wọ́n kú sí ojú ogun náà yìí nǹkan ètùtù láti lè jẹ́ kí ilẹ̀ Ìgbò wà títí ayé ni wọ́n ní. lọ́nà kejì, ohun tó ń dùn ni pé ṣé Yakubu Gowon àti àwọn Murtala Muhammed tí wọ́n jẹ́ ọmọ ọṣẹ́ òun àti irú àwọn Benjamin Adékúnlé yìí yóò wá máa sọ pé ṣé kò tán nídìí òun ni. kàkà kí kìnìún ṣe akápò ẹkùn, kálukú yóò máa ṣe ọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ojukwu ní ohun tó bá gbà làwọn yóò fún, òun ò ní fi Biafra sílẹ̀ o, àwọn yóò máa jagun náà lọ ni. àwọn aṣáájú Ìgbò tó kù gbogbo ìbá gba ọ̀rọ̀ náà gbọ́, wọn yóò sì máa tẹ̀lé Ojukwu jagun náà lọ títí bí kì í bá ṣe òkú tó ń sùn lójoojúmọ́ yìí àti ìyà tó ń jẹ àwọn ọmọ Ìgbò. lójoojúmọ́ ni wọ́n sà ń pa wọ́n, lójoojúmọ́ ni wọ́n ń kú. ikú oró a sì máa pa àwọn ọmọ kéékèèké lójú àwọn bàbá wọn. ìyàwó yóò sì kú toyúntoyún lójú ọkọ ẹ̀ nígbà tí kò bá sí nǹkan tí yóò jẹ, àti lójú bàbá ọkọ ẹ̀ àti bàbá tiẹ̀ pàápàá. kò sẹ́nìkan tó lè rí oúnjẹ fẹ́nìkan, ebi ń pa kálukú kú ni. èyí tó tiẹ̀ wá burú ni ti àìnílé àìníbùgbé tó bá gbogbo wọn tí wọ́n sì di alárìnkiri. wọn ò nílé, wọn kò lọ́nà, wọn kò ní ọjà tí wọ́n ń ná, wọn kò sì lè dúró sójú kan láti ṣiṣẹ́ oko tàbí láti ṣòwò. wọn kàn ń rìn kiri ṣáá ni, nítorí kò sẹ́ni tó mọ ìgbà tí bọ́ǹbù àwọn sọ́jà Nàìjíríà yóò rò ó àti ìlú tí yóò ti ró. ẹni tí bọ́ǹbù náà bá sì ti bà, ọ̀run lẹ̀rọ̀ ni. nígbà tí ogun náà ń gbóná gan ní àdúgbò kan ní Ezinifite, tí ọ̀rọ̀ sì di pé àwọn obìnrin kan ò lè jáde, tí ebi ń fẹ́ pa wọ́n kú pátá, àwọn obìnrin náà dá ọgbọ́n kan láàrin ara wọn. ọgbọ́n náà ni pé wọ́n ṣètò ọjà kan tí wọn yóò máa ná. òru ni wọ́n máa ná ọjà náà láàrin aago 3 sí aago 5 lóru. òṣùpá ni wọ́n máa ń sábà fi ná ọjà ọ̀hún. bí kò bá sì ti sí òṣùpá, wọn yóò tan iná kan tí kò ní ríran dáadáa. iná náà yóò kàn máa jò lúbẹ́lúbẹ́ ni, kò sì sẹ́nìkan tó lè rí wọn. ọjà náà ni wọ́n ti ń bá ara wọn ṣe pàṣípàrọ̀, tí wọ́n máa ń fi iṣu gba ọ̀gẹ̀dẹ̀, tí wọ́n sì máa ń fi ata gba àlùbọ́sà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. àwọn tí wọ́n ní owó nínú wọn pàápàá máa ń rí ohun tí wọ́n bá fẹ́ rà. owó méjì náà ni wọ́n sì ń ná nínú ọjà yìí. bí wọ́n ti ń náwó ti Biafra ni wọ́n ń náwó Nàìjíríà. owó Nàìjíríà sì máa ń yá wọn láti gbà ju owó Biafra lọ. ìdí táwọn tí wọ́n ń náwó Nàìjíríà lóru yìí ṣe fẹ́ràn owó náà ni pé wọ́n lè fi owó náà ra ọjà níbòmíì. wọ́n máa ń fi ra ọjà fàyàwọ́. àwọn tí wọ́n bá sì rí ọ̀nà wọ Benin tàbí tí wọ́n bá ráàyè dé ààlà ilẹ̀ Haúsá yóò tún fi ra nǹkan tó bá wù wọ́n. bẹ́ẹ̀ owó Biafra kò ṣeé ná bẹ́ẹ̀ yẹn, kò ṣeé ná níbòmíì ju ọ̀dọ̀ wọn níbẹ̀ náà lọ. ìyẹn ló ṣe jẹ́ pé kò sí iye táwọn tí wọ́n ń ta ọjà lóru yìí kò lè fi sílẹ̀ nínú owó Biafra láti lè fi gba owó Nàìjíríà. bẹ́ẹ̀ ni wọn yóò sì kó ọ̀pọ̀lọpọ̀ ọjà wọn sílẹ̀ kí owó Nàìjíríà lè wà lọ́wọ́ wọn. nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará abúlé gbogbo àti àwọn aráàlú gbogbo tí wọ́n wà nítòsí abúlé yìí gbọ́ nípa ọjà náà, àwọn náà bẹ̀rẹ̀ sí fi ẹsẹ̀ rìn lọ síbẹ̀. bẹ́ẹ̀ ni àwọn náà sì máa ń kó ọjà wọn àti owó lọ síbẹ̀ láàrin òru yìí kan náà. níbẹ̀ ni wọn yóò sì ti ra gbogbo ohun tí wọ́n bá fẹ́ tàbí tí wọn yóò ṣe pàṣípààrọ̀ ọjà kan fún kan. báyìí ni ọjà náà bẹ̀rẹ̀ sí kún lóru. Ọlọ́run ló wá mọ bí àwọn jagunjagun Nàìjíríà ṣe gbọ́. Ọlọ́run nìkan ló mọ ẹni tó lọ sọ fún wọn, nítorí àṣírí náà láàrin àwọn ọmọ Ìgbò nìkan ló wà. àṣírí tó sì wà láàrin àwọn èèyàn náà nígbà náà gan, àfi bí ìmùlẹ̀, àfi bí awo, kò sẹ́nìkan tí yóò sọ irú ẹ̀ fẹ́ nìkan nínú wọn. ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àwọn sọ́jà Nàìjíríà mọ̀, wọ́n sì sọ pé àwọn ń bọ̀ wá ju bọ́ǹbù lù wọ́n níbi tí wọ́n wà yẹn, nítorí pé ohun tí wọ́n tún gbọ́ ni pé àwọn sọ́jà á máa dọ́gbọ́n wà níbẹ̀. bẹ́ẹ̀ ni níbẹ̀ ni àwọn ọ̀gá ológun Biafra ti ń kó àwọn èèyàn jọ sí i. bó tilẹ̀ jẹ́ pé eléyìí ò rí bẹ́ẹ̀ rárá. bí àwọn tó ń nájà lóru yìí ti gbọ́,
bẹ́ẹ̀ ni wọ́n kìlọ̀ fún ara wọn tí wọ́n sì pariwo síta pé àwọn ò nájà náà mọ́ o, kí kálukú gbélé ẹ̀, ohun tí kálukú bá rí kó jẹ àti ibi tí kálukú bá ti fẹ́ ta ọjà ẹ̀ kó gbabẹ̀ lọ, ṣùgbọ́n ọjà òru yìí àwọn ò ná ọ mọ́. àmọ́ ohun tí wọ́n ń sọ fún ara wọn ni pé àwọn yóò kó ọjà náà kúrò níbi tí àwọn ti ń ná láàrin abúlé kan ni, àwọn yóò rìn jìnnà lọ sínú igbó jìngúnjìngún kan, inú igbó tí kò sẹ́ni tí yóò lè dé tàbí tí yóò mọbẹ̀, inú igbó tí igi ńláńlá yóò pọ̀ níbẹ̀, kò sì sẹ́ni tí yóò mọ ọ̀nà ibẹ̀ àfi ẹni táwọn bá fi hàn nìkan. inú igbó yìí ni wọ́n wá àwọn ọkùnrin àgbàlagbà tí wọn ò lọ sógun láti lọ bá àwọn ṣọ̀nà débẹ̀, tí wọ́n sì ní kí wọ́n bá àwọn palẹ̀ ibẹ̀ mọ́, kí àwọn sì máa lọ ná ọjà àwọn níbẹ̀ jẹ́jẹ́ tí kò sẹ́nì kankan tí yóò rí àwọn tàbí tí yóò mọ ibi tí àwọn wà, kó má tún di pé wọn yóò lé àwọn tàbí wọn yóò tún ní àwọn fẹ́ wá bá àwọn jagun kankan. àwọn àgbàlagbà ọkùnrin abúlé náà ni wọ́n ṣètò láti bá wọn pa oko náà, tí wọ́n sì ṣe ọjà kékeré yìí fún wọn nínú aginjù igbó, níbi tí igbó kò ti lè jẹ́ kí ẹnikẹ́ni tó bá wà lókè rí wọn. lábẹ́ àwọn igi ńlá ni o, àfi bí ààyè ibi tí àwọn iwin ti máa ń ṣèpàdé wọn lóru. nígbà táwọn ọkùnrin ìlú ti pa oko nínú igbó yìí tán, wọ́n sọ fáwọn obìnrin wọn gbogbo, àwọn náà sì mọ bí ọ̀rọ̀ náà ti tàn dé ọ̀dọ̀ àwọn tí ó ń tajà láàrin wọn àtàwọn tó ń rajà. wọ́n sì dájọ́ ọjà náà bí wọ́n ṣe máa ń ná lọ́jọ́ márùn-ún tí kálukú yóò sì máa ti bẹ̀rẹ̀ ọjà rẹ̀ tà, tí àwọn tí wọ́n fẹ́ rajà náà yóò sì rí ọjà wọn rà, tí àwọn èèyàn yóò sì tún lè máa ṣe pàṣípààrọ̀ owó wọn. ọjà gidi ni ọjà náà yóò sì jẹ́. ìyàtọ̀ tó kàn wà níbẹ̀ náà ni pé nínú aginjù lọ́jà òun wà, àti pé òru nìkan ni wọ́n ná. kíá ni ọjà náà ti bẹ̀rẹ̀ sí kún lọ́jọ́ tí wọ́n ṣí gan. nígbà tí ó sì fi di aago 2 lóru, àwọn ọlọ́jà ti bẹ̀rẹ̀ sí pàtẹ ọjà wọn, àwọn tí wọ́n ní àgbàdo àti gàrí àtàwọn tí wọ́n ní nǹkan míì gbogbo, oníkálukú bẹ̀rẹ̀ sí pàtẹ ọjà rẹ̀. nígbà tí aago 3 yóò sì fi lù, ọjà náà ti kún pátápátá. ọjà eléyìí pàápàá fi ọkàn àwọn èèyàn tí wọ́n ná balẹ̀ ju èyí tí wọ́n ná nígbà náà lọ, nítorí pé inú igbó ló wà. lóòótọ́ ló jẹ́ pé gbogbo ìgbà ní aeroplane àwọn ọmọ ogun Nàìjíríà máa ń fò lófurufú, ṣùgbọ́n wọn kì í sábà fò lóru. bí wọ́n bá sì wá fò lóru rèé, kò sí bí wọn yóò ṣe rí àwọn tí wọ́n wà nínú aginjù tí igbó ti bò dárudáru. kò sí iye iná tí wọ́n tàn níbẹ̀ tí àwọn èèyàn náà lè rí wọn, ohun tó jẹ́ kí ọkàn àwọn tí wọ́n ń wá nájà náà láti ìtòsí àti ọ̀nà jíjìn balẹ̀ nìyẹn. òru ni wọn yóò gbéra kúrò níbi tí wọ́n ń gbé, ọ̀nà inú igbó ni wọn yóò máa bá lọ, inú igbó náà ni wọn yóò sì tọ̀ débi tí wọn yóò ti máa gbọ́ ariwo ọjà. bẹ́ẹ̀ ni wọn yóò sì yọ sọ́jà náà wúrẹ́, tí wọn yóò bẹ̀rẹ̀ sí kí ara wọn kú oríire. ọjọ́ 5 ni wọ́n ná ọjà yìí o, ṣùgbọ́n bí wọ́n bá gbọ́ finrinfinrin pé wàhálà fẹ́ ṣẹlẹ̀ àti pé ọ̀nà le púpọ̀, wọn yóò fi ọjọ́ ọjà náà sí ọjọ́ 9. wọn yóò sì ṣàlàyé fúnra wọn pé nítorí ogun àti wàhálà tó ń lọ nítorí ọ̀rọ̀ ọjà wọn ni. ṣùgbọ́n kò sí ọjọ́ tí wọ́n fi sí, ọ̀rọ̀ náà yóò rìn kan àwọn tí wọ́n ná ọjà náà kí ọjọ́ tó pé. níbi yòówù kí wọ́n wà àti ibi yòówù tí wọ́n bá ti ń wá, wọ́n mọ ọ̀rọ̀ tí wọn yóò sọ tí yóò fi yé ẹni tó bá gbọ́, wọ́n sì mọ àrokò tí wọn yóò máa pa ránṣẹ́ sí ara wọn. bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ná ọjà yìí láàrin ara wọn. ohun tó wá ṣe èèyàn láàánú ni pé wọn kò ná ọjà náà pé oṣù 2 tí nǹkan fi tún dàrú o. wọn kò ná ọjà náà pẹ́ rárá tí àwọn ọmọ ogun Nàìjíríà fi kó wàhálà gidi bá wọn. kò tún sẹ́nìkan tó mọ bí àwọn jagunjagun Nàìjíríà yìí ṣe tún gbọ́. kò sẹ́ni tó mọ bí wọ́n ṣe mọ̀ pé wọ́n ń nájà níbẹ̀ lóru. àfi lóru ọjọ́ kan, nígbà tí àwọn èèyàn náà ń ná ọjà lọ́wọ́ nínú igbó wọn, lójijì ni wọ́n gbọ́ ìró aeroplane náà sì ti dé ọ̀dọ̀ wọn kí wọ́n tó gbọ́, nítorí níṣe làwọn tí wọ́n ń wa aeroplane náà pa iná rẹ̀, kò sì pariwo rárá tó fi dé ọ̀dọ̀ wọn. ìgbà tó dé ọ̀dọ̀ àwọn èèyàn náà ni àwọn tí wọ́n wà nínú aeroplane yìí bẹ̀rẹ̀ sí rọ̀jò bọ́ǹbù lé wọn lórí. wọn kò mọ iye àwọn tó wà lọ́jà, ṣùgbọ́n wọn kàn ń ju bọ́ǹbù náà fún bí 30 ìṣẹ́jú. bọ́ǹbù náà sì yanjú gbogbo àwọn tí wọ́n wà lọ́jà náà pátápátá, tí kò sẹ́nìkan tó ríbi sálọ láàrin òru. àwọn tí wọ́n gbúròó bọ́ǹbù yìí láàrin òru, àwọn ti rò pé àwọn èèyàn tí wọ́n wà lọ́jà náà yóò ríbi sálọ ni. àwọn míín sì ń rò pé àwọn tí wọ́n ń ju bọ́ǹbù náà kàn ń jù ú kiri lásán ni,
wọn kò lè dé ibi táwọn tí wọ́n ń nájà náà wà nítorí pé wọn kò mọ ibẹ̀ rárá. ṣùgbọ́n bí bọ́ǹbù náà ti ń ró kálukú ló forí pamọ́ síbi tó wà, kò sẹ́nìkan tó jáde nítorí ẹnikẹ́ni tó bá jáde yóò fara kó o. ọ̀pọ̀ àwọn èèyàn yìí ni wọ́n ti mọ àwọn àgbá ńláńlá sí ilé wọn. ilẹ̀ pa ni wọ́n fi ṣe àgbá yìí. nígbàkigbà tí bọ́ǹbù bá ń ró báyìí, inú àwọn àgbá tí kálukú ti gbé síwájú ilé ẹ̀ ni wọn yóò sáré rọ́ sí i. àgbá náà sì lágbára débi pé kì í jẹ́ kí ìbọn tàbí ọta tó bá ń fọ́n káàkiri ba ẹnikẹ́ni. inú àgbá yìí làwọn tí wọ́n wà nílé sá lọ, ìyẹn nígbà tí wọ́n ń gbọ́ ìró bọ́ǹbù tí wọ́n ń jù láginjù. ilẹ̀ ti mọ́ kí wọ́n tó mọ irú ọṣẹ́ tí kinní náà ṣe. ìgbà táwọn ará abúlé náà kò rí àwọn èrò ọjà kí wọ́n darí dé ni wọ́n bá sáré lọ wò wọ́n. ṣé àwọn kọ̀ọ̀kan tí wọn kò kú kò lè wọ́ jáde nínú igbó náà? bọ́ǹbù ti rún wọn léegun ara. ìgbà táwọn èèyàn dénú igbó yìí ni wọ́n kan òkú àwọn èrò tó wá nájà, wọ́n sì bá wọn tí wọ́n tò lé orí ara wọn àti lórí àwọn ọjà tí wọ́n ń gbé wá sínú igbó náà. wọn kò sì rí alààyè kan nínú wọn lọ́jọ́ náà mọ́, àfi àwọn tí wọ́n ti pàdé lọ́nà tí wọ́n ń wọ́ bọ̀ àtàwọn tí wọn kò lè gbórí dìde lójú ọ̀nà tí wọ́n wólẹ̀ sí. wọ́n ń fi ẹnu mí lásán ni wọ́n ti dèrò ọ̀run. àwọn tí wọ́n kiri inú ìgbẹ́ náà bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n sì ránṣẹ́ sí àwọn ológun tí wọ́n wà nítòsí láti wá wo aburú tó bá àwọn o. ọ̀rọ̀ náà mì gbogbo ìlú Biafra tìtì, kò sẹ́ni tó gbọ́ tí kò sunkún. àwọn tí wọ́n lọ síbẹ̀ kan òkú obìnrin kan, obìnrin aláboyún ni. díẹ̀ báyìí ló kù kí obìnrin náà bímọ, ó sì ti di aboyún mọ oṣù mámọjọ́. àwọn tí wọ́n jọ wà nípamọ́ kìlọ̀ fún pé kó má lọ sọ́jà náà, wọ́n ní ó léwu púpọ̀ fún òun àti ikùn rẹ̀ tó ti ga tó báyìí. wọ́n ní báwo ni yóò ti ṣe tí yóò lọ bọ̀. ṣùgbọ́n obìnrin náà ń sọ pé kò sí kó má lọ. ó ní bóun kò bá lọ, ṣé bí àwọn náà rí àwọn ọmọ òun méjì tó wà nílẹ̀ tí ikú ti mú lọ nígbà tí òun kò rí kinní kan fún wọn jẹ. ohun tó fà á tó fi lọ sọ́jà lóru náà rèé. àkọ́kọ́ tí yóò sì bá wọn débẹ̀ nìyẹn pàápàá. níbẹ̀ ló sì wà táwọn sọ́jà Nàìjíríà fi ń ju bọ́ǹbù yìí tí wọ́n sì pa gbogbo àwọn tí wọ́n wà lọ́jà láìkú ẹnìkan. ohun tó wá ṣèyàn láàánú ni ti aboyún yìí ni pé níṣe ni bọ́ǹbù náà gé e sí méjì tí ọmọ inú rẹ̀ sì yọ sẹ́gbẹ̀ẹ́ kan. ọmọ náà ti kú. ìyà wọ̀nyí àti ìpọ́njú oríṣiríṣi yìí ló ń dùn gbogbo àwọn àgbààgbà Biafra tí wọ́n sì ń sọ pé kí Ojukwu dáwọ́ ogun náà dúró, kó dáwọ́ ogun náà dúró. ibi tí ọ̀rọ̀ yìí wà rèé, ibi tí ìbínú dé dúró nìyẹn tí àwọn ọmọ Ojukwu fi tún wá gba ìlú Òwèrè padà lọ́wọ́ àwọn ọmọ ogun Nàìjíríà. Òwèrè tí wọ́n gbà padà yìí ló tún fi àwọn aṣáájú Ìgbò lọ́kàn balẹ̀ díẹ̀, tí wọ́n tún fi ń ronú pé àbí lóòótọ́ ni pé àwọn lè jagun náà kí àwọn ṣẹ́gun. Òwèrè tí wọ́n gbà yìí náà gan-an ló dájà sílẹ̀ lẹ́kọ̀ọ́, ìyẹn láàrin Yakubu Gowon àti Muritala Muhammed àti láàrin Olúṣẹ́gun Ọbásanjọ́ pẹ̀lú Benjamin Adékúnlé. kí ló fa ìjà Ọbásanjọ́ àti Benjamin Adékúnlé yìí? ẹ pàdé wa láìpẹ́ jọjọ. Ọláyíwọlá Alága ló ń tú pẹrẹpẹrẹ ìtàn ogun abẹ́lé yìí fún bùdó àgbáyé fún àṣà àti ìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásitì Ìbàdàn. a kú ìsinmi ọdún o.